ẹni tí o bá ti níṣẹ́ mi tó bẹ́ ṣe ń bẹ̀ yẹn ẹrọ akú bá yìí fún ẹjọ́ ẹni jẹ́ bá yẹpẹ ẹni máa padà ṣe yẹn ọ̀dẹ́ ìkọ́ bọ́sẹ̀ tààlọ́ ọ̀sẹ̀ ìwé pọ́tò ẹ̀sùn mọ́yìn díẹ̀ lọ bá ti níṣẹ́ ń bí jẹ́ bá ti níṣẹ́ ń bí ìmá wọlé jẹ́gẹ́ ní bọ́sẹ̀ tààlọ́ ọ̀sẹ̀ yìí àdíjá ọmọ àwa orúkọ ẹni ìjánu ẹni òṣìṣẹ́ ìlú tó tẹ́wọ́n bá ti dé àyíká wa yìí ó ti di ọmọ yìí kiri àtijọ́ jẹ́gbẹ́ àdíjá ọmọ àwa jẹ́gẹ́ bó ti já sí pé ẹ̀dá òní wà láyé kó má nípìnlẹ̀ ìpínlẹ̀ gbogbo wa náà ni ádámọ̀ àdíyá ńlá wa àwa lábínú kàdíjá ọmọ àwa ayé lọjà ọrùn nílé rántí bó ti lólé ayé o rántí gbogbo ohun tó gbélé ayé ṣe rántí bó ti lu àsìkò ẹ rántí bó ti lu ọdún rẹ èyí tá a mọ̀ mọ́ náà ni pé o gbà ó sì yẹ ẹjọ́kàn pé ọlọ́run lọ́lọ́run o gbọ́kàn lé nǹkan míì lẹ́yìn ọlọ́run àwọn ànábì ti pọ̀ lọ́lọ́run lọ sílé ayé èyí tó gbà lánàbì tí ẹ tó tẹ̀lé tó gbà fún òun náà ni ànábì wa máa ń bà.
ẹsin pọ lori ọran ọpọ lo nṣe si lo n ṣe si ẹsin ti wa mu lọkudun to si to gba fun ohun na le ti islam laye fi n pe ẹni musulma ọna n pe lalaja iwe pọ lọlọrun fi ran àna bi wa ti wọn wá sílé ayé iwe to gba fun to ni gbọran rẹ ki o ma tẹle naa ni sọ yi pe ọlọrun sọ bayi ko ma ṣe ohun tọ ọlọrun sọ ohun naa lalukurani. Khadija ọmọ Hawa. Khadija ọmọ Hawa bí ti ń jásí pé Hawa ló bí gbogbo wa lápapọ̀ ìyá gbogbo wa ni. Olówó ló jẹ́ ni, ọkùnrin ló jẹ́ ni, olóyè ló jẹ́ ni, president ló jẹ́ ni, ibi tó ti wá náà ni Hawa. A ní mo máa ń gbàgbé. Ẹni bá sùn ni wọ́n máa ń jí wọn fi jí ẹni tó kúrò ọ̀rọ̀ rántí wo ti lórí ayé o. Alé ìtò gbà tá a mọ̀ náà ni pé o gbà ó sì yẹ dọ́kàn pé ọkàn ṣoṣo lọ lọ́wọ́ ọba ó pẹ́ lọ́wọ́ méjì o. Wábí Muhammadu Rasulillah wà ní ọdún yá. Ó ń sùn ó kú díẹ̀ káàtó ànábì tó gbà kó o lè fi gbé ọlọ́run náà nà lọ́dún Muhammad. Kóòtì torí ìṣòro kóòtì torí ìdààmú kí o wá lo fi ẹ̀sìn sílẹ̀ kó o máa ṣe sí orí ìsìláàmù òun náà ló kú sí ìsìláàmù ló gbà lẹ́sìn. Alukurani ló gbà fún o jẹ́ ìyá gan bẹ́ẹ̀ la àmọ́ ẹni ìyá ìwé àmọ́ ẹni ìyákìyá bàlájà la mọ̀ ẹ́ sí nígbà tó wà láyé ó tún kú sórí ẹ̀sìn ìsìláàmù ìsìn ìsìláàmù náà ló ṣe tó fi kú o. Ibùdójúkọ rẹ tó máa ń kírun gbogbo àmìwò tó lọ́hún fún ẹ nílé ayé tòun ti bó ṣe pọ̀ tó náà ó yẹ ó gbò ó sí lọ́hún tó fi jáde láyé ni ibùdójúkọ náà ni kàábà. Ọlọ́run o ìwọ ló dá Khadija ọmọ Hawa ẹnì kankan ló dá o gbogbo ohun tó gbogbo jíjẹ mímu ẹ nílé ayé ìgbòkègbodò rẹ nínà lílo rẹ ìwọ ló ṣe é fún ọṣun kọ ló ṣe é fún ọjà kọ ló ṣe é fún. Ẹni tó bá já sílé ayé àwáyé lọ ò sí gbogbo ọlọ wá sílé ayé gbogbo náà la máa lọ ọjọ́ rẹ̀ ló pé ọṣun kọ ló pàdíjà àjẹ́ kọ ló pàdíjà èmèrè kọ ló pàdíjà àwọn ológun sọ́dọ̀. Mo ti wá kú táwọn gbà kó kú yìí nínú ìsìláàmù ó sùn ni ìwọ náà ló tún padà jí ló ń padà jí dìde lọ́dọ̀ gbìdì àgbìyàmọ̀. À ń ta àlámù ní ìrírí àwọn wàhálà yìí yàtẹ̀ á. Ìta rẹ̀ là ń sọ yìí ìpàlájà ni kì í ṣe ìyá àgbọn èyí tó yé wa ta mọ́mọ́nu ìgbọ́n kọ̀ọ̀kọ́ rẹ̀ ó yé wọn lọ́wọ́. Nǹka náà tí mo kù sí náà ta nǹka máa rọ̀ fún náà. Bá a ti mọ̀ táwọn òfin jáde tí gbogbo ayé ń gbọ́ pé ìyá rẹ̀ nìyá wa àlájà ni kì í ṣe ìyá àgbọn tó bá jásí pé bẹ́ẹ̀ náà lórí lọ́dọ̀ rẹ̀ lọ́hùn. Fàṣídì fi hásànà àti àyà rọ̀ báná. Ẹ̀sán tó mọ́ fi ń sọ̀rọ̀ ẹni re táyé fi máa ń mọ̀ tó bá kú láyé tọpẹ́ ni re lágbájá yìí ọlọ́run má fi dùnyá wa Khadija tó bá wá jásí pé ojú ẹ̀dá ń wò ọlọ́run lórí inú ẹ̀dá ò ní mọ̀ rí rìn kórí ó máa mì a kì í mọyán gbogbo má di kókó kò sí bá ti fẹ́ mọ̀ dí fọ̀ láyé kó má rùn o a lè mọ̀ wẹ́wẹ́ ká máa fara fómi tó bá ní àṣìṣe tó ní àmọ̀ṣe kí Khadija ọmọ Hawa ṣe lọ́dọ̀ rí ọlọ́run. Báwo ni a wáta já wá sí àǹṣe ti àjẹ́? Àforíjì rẹ̀ àánú rẹ̀ lèyàn fi ní kẹrẹ ọ̀hún sí lọ́hún kọ́ o mo mọ àwẹ̀ gbà kọ́ o mo mọ ọ̀run kíkọ́ o ọlọ́run jẹ́ kí Khadija ọmọ Hawa lọ́jọ́ àánú rẹ̀ gbà. Ilé àkọ́kọ́ lélẹ́yìí lẹ́yìn ìgbà tó ti papòdà tó ti pafùrọ̀dé tó ti ń jẹ́ orúkọ àjẹ́rọ̀run àbẹ̀gbé ọlọ́run má fúnlẹ̀ sàárè mọ́. Ibi tá a fi sí yìí bó ti kéré tó táwa lérò kó kéré yìí táàánú ọlọ́run bá mú kú gbébẹ̀ yóò fẹ̀ kọjá fúláàtì ọlọ́run bá ṣe àsọ́jẹ́ àbàtà àlùjọ́ náà kó sọ́jẹ́ àbàtà jẹ́ kó sọ́jẹ́ ilé ńláńlá tí ó máa rí ohun tó bá ti fẹ́ ń bẹ̀ gbogbo tó bá ti ń wá látọkàn rẹ̀ ní jíjẹ ní mímu ọlọ́run jẹ́ kó máa bá gbé bẹ́ẹ̀. bóyá tó wá kéré tó yìí bọ́lá ń bá ṣe tán láti bá ẹ̀dá wí pẹ̀lú àwọn iṣẹ́ rẹ̀ tó ṣe láyé
ejo
gbogbo ẹjọ ma gba pe ọlọrun ti kiun kódà bá mi ọlọrun bá dá kọ wọn ọlọrun ti kiun ẹjẹ agbẹ tó fi fọlọrun ká fi allahu akbar ọpọlọpọ ààyè ní ma ní ohun téèyàn gbọdọ sọ ń bẹ àti bẹ àti gbọdọ ṣe likulimakaanimakaan látorí bàbá àgbà líla bí gbogbo ẹyin àfa mi pátá tẹ jọgà tẹ já síwájú tẹmí jọmọ lẹyìn òkìyàn gbogbo ẹbí òkú òkìyàn gbogbo ẹyin èèyàn jàǹkàjàǹkà mo fi aláàjì wa mùsùlùmí ọdí àìdí akẹ́sàyè olú ọmọ ọpẹ kí gbogbo wa o mo kọkùnrin mo kóbìnrin pàṣípà wọ́dà mo kì í ládàáyarí ọlọ́run ọ̀dá ohun tí eré ohun tí mo fẹ́ ká dì mú ni pé fásitì hálẹ̀lẹ̀ tí ìbíyẹ́ dì yí mọ́làkú tó kú lè ṣe é wá ilé ètò ìdá wa àfọ̀mọ́ni fọ́lọ́ ìbíyẹ́ dì yí mọ́làkú tó kú lè ṣe é ìkápá gbogbo nǹkan àṣẹ gbogbo nǹkan kí nǹkan ọmọ mi kí nǹkan ọmọ mi mọ ọwọ́ ọlọ́run lọ́wọ́ ọba tó ní ìkápá gbogbo nǹkan yá sàfọ̀mọ́ ẹ̀ wá ilé ètò ìdá wa afẹ́ akọ̀ gbogbo wa ni wọ́n sílẹ̀ kọ̀ ọ̀run fún ó wùyàn kò wùyàn kò sẹ́ni tí ò ní lọ mo wá kí gbogbo ẹni ọwọ́ bí tó wá bá wa kẹ́dùn yóò bá ní ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tí ó mọ́jú ọ̀pọ̀ èèyàn ní owó bí tá a wà pàṣípà wọn dà bá dúpẹ́ lọ́dọ̀ ọlọ́run bí èrò bá pọ̀ lára ẹni tínú rẹ̀ ń bàjẹ́ ìbànújẹ́ tètè máa ń lọ ni àtẹni ọwọ́ aṣojú ayé bí àtẹni ọwọ́ aṣetọ̀ ọlọ́run gbogbo wa náà lálákọsílẹ̀ gbogbo ẹni ó débi kọ́ bá yín yọ̀ ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíín wá pé kí pàṣẹ ó lè mọ̀ pé mi náà wà bẹ́ẹ̀ ó sá ti dàpọ̀ mọ́ wa ẹrí wa ara yín yá lẹ́nu páàsì ìkú ẹlòmíín bá pàṣẹ àyà fọ́tò ó sì tún ṣe owó báyìí lẹ́mọ̀ wípé kọ́ mọ̀ pé mi náà wá ó yàtọ̀ sí pé mo wá mọ kẹ́dùn ṣùgbọ́n pa ti ẹ̀ ríra wa kálukú náà kọ́bẹ̀jẹ́ náà ó ṣe díẹ̀ ẹ jẹ́ lọ mọ̀ dájú túláàsì ni títọ́ o àìrọ́gbọ́n dá sí àìrọ́gbọ́n èèyàn lè dọ́gbọ́n tí ó lo mọ́tò èèyàn lè dọ́gbọ́n tí ó kọ́lé kò sí ọgbọ́n téèyàn ọ̀dà tí ó ẹ̀skẹ́pù kú ọlọ́run sì ní àdéhùn àdéhùn ọlọ́run sì ti lọ àdéhùn ọlọ́run ti gba wájú ẹjẹ́ ṣeré ọmọdékùnrin kan lọ sàárẹ̀
حتى اقرب على الموت ارى ان اقوى دي بكم مي ريفه بو يا ري وان وو لوجي باي وان بي اولون مو بو مامي اولون مو بو مامي اولون مو بو مامي يا نكو ام لوجو امي كو كان نو ام يا واري وو لون توبي لي فو ام مي لا لافيا مو سي لا دي او بي لاي كو ما سو ساري لوجو متا to ba je pe o fo mo ila lafia mo sa de o pe ki won we won bi o ku lai ti ku o won won sin o lojo meta so bo mo gbe mi won o gbogbo eni o ba la de ko mu se paso sa de o fun ya won na ko lohun sa de o esi mo fa dua le iku o mo ya ko mo baba ko mo mo awa la mo to number nijo mi iku o mo number o le pe ara waju se yo le pare yin si waju a se yo wu lolohun ara ko ni na ara bi ni na soro olohun gbo olohun si gba ara omo re ba ya se wa qurani ni gba ara omo he ya olohun ba ni pade o wa ba o la se o ni be ri ni ya de o tori pe wo na ye o to se won ba gbele fo laiku won we la so laiku won te si le le laiku won sin laiku olohun wa mu emi pa mo mu rin ajo kala beni no to wa ji saye pada ngba ti won lo wu won to ba lai ku e lai wa ku yen olohun wa mu rin ajo won wa lala se yan meje ko to de allah la sara beni kan tin to mo wi pe ohun ti mo ba bo da o mo ri wi pe omo re mu se kese ke lowo nijo ti olohun wa so fun awon eyan pe ko su fakulu ثم الجحيم صلوا مواريك لو اومو ري ني مو في سكسك سي تي نفا وو نلو الله وني سو فو بي كو تون تو كو تون كو كو تون سي تي ماما في لو لانا باسو اوا ندا او تي كو لو او بي ني تو بي ري تو سي اي دوكا وا بي لو نينو ماما را لي دان لو او دا وان دا ẹkọ ọbẹ èyí tó kà wá mo sọ mi ò ní sọ mẹfà tó kù kálukú ọlọ tún ọmọ ẹ tọ kálukú ọlọ tún ọmọ rẹ kọ ẹ tún ọmọ yín ṣe ìgbẹyìn lójú àwa lè mọ ìlú mama yìí ní wàbáyìí mama yìí gbọdọ máa yọ báyìí inú ìyá yìí gbọdọ máa dùn báyìí ni ọmọ nìyí ọmọ lásán ọmọ lẹyẹ ọmọ lọjọ alẹ ọmọ lẹyìn ẹ má fi gbogbo ọjọ ayé ṣeré ẹ tọ ọmọ ọjọ ọkú èèyàn kan lọ́dàbí ọjọ ìyàwó yìí wá sí òwúrọ̀ fọ́kú àwa ta sẹ́kù ni ọmọ kan òkéré ju ọmọ kan ọ̀dàgbà jù ọmọ ẹni èébọ́ lọ́wọ́ títọ́ ọmọ ẹni èébọ́ lọ́wọ́ ọ̀báwí ọmọ ẹni èébọ́ dàgbà kọjá ká mọ̀ lè gbà á nímọ̀ràn mo rọ gbogbo òbí òní láyé ọlọ́run lọ́mọ̀lá títọ́ pàṣúmọ́ wọ́ndà òun lọ tẹ̀sán dáadáa lẹ́yìn ìyá o bó o ṣeré ọ pèsè bó o ṣeré ọ pèsè ọ̀rọ̀ tó ga jù tó wúlò jù òun náà lè tó wọn mọ níwọ̀n bá tó sì ní point ẹjẹ́ ni ọ̀làwọ̀ afọ́ gbogbo ẹni tó bá